lógo torí pé ìwọ ni ọba ìyè. A sì ń gbàdúrà pé kí ìwọ Ọlọ́run nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ kí o tú ẹ̀mí àdúrà sórí àwa àyànfẹ́ rẹ níkẹyìn ọjọ́ yìí, kí a lè wá ọ pẹ̀lú gbogbo ọkàn wa. Àwa ń gbàdúrà pé kí ìwọ Ọlọ́run kí o da ẹ̀mí rẹ sí àfonífojì egungun gbígbẹ gbogbo, kí o sì sọ wá di alààyè. Èyí ni àdúrà wa ní orúkọ Jésù Olúwa wa. Àmín. A kí wa kú àṣálẹ́ ti tòní. A ti ń bá ẹ̀kọ́ lórí àdúrà lọ nísìn, ó ti ń lọ pé bí oṣù méjì. Lálẹ́ òní la máa mú wá sí ìdánidúró. Tí Olúwa bá fẹ́, a ó tún tẹ̀síwájú lórí ẹ̀kọ́ lórí àdúrà yìí, nítorí pé ó gbòòrò púpọ̀ púpọ̀. Àkọ́rí tí a ń wò lálẹ́ òní, òun ni mo pè ní àdúrà àti ìjàkadì ti ẹ̀mí, prayer and spiritual warfare. Prayer and spiritual warfare. Àdúrà àti ìjàkadì ti ẹ̀mí, prayer and spiritual warfare. Nínú ìwé Éfésù orí 6 láti ẹsẹ̀ 10, Ephesians chapter 6 from verse 10. Ó ní lákòótán ará mi, ẹ jẹ́ alágbára nínú Olúwa àti nínú agbára ipá rẹ̀. Ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀, kẹ́yìn kí ó lè kọ ojú ìjà sí àrékérekè èṣù. Nítorí pé kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara ni àwa ń bá jìjàkadì, ṣùgbọ́n àwọn ìjòyè, àwọn ọlọ́lá, àwọn aláṣẹ bí òkùnkùn ayé yìí àti àwọn ẹ̀mí búburú ní ojú ọ̀run. Nítorí náà ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀, kẹ́yìn kí ó lè dúró tiiri sí ọjọ́ ibi. Nígbà tẹ́yin bá sì ti ṣe ohun gbogbo tán, kí ẹ sì dúró. Ẹ dúró nígbà náà lẹ́yìn tí ẹ ti fi àmùrè òtítọ́ di ẹ̀gbẹ́ yín, tí ẹ sì ti fi ìgbàyà òdodo ní ìmọ́ra, tí ẹ sì ti fi ìmúra ìyìnrere àlàáfíà wọ ẹsẹ̀ yín ní bàtà. Lékè gbogbo rẹ̀ mú àpáta ìgbàgbọ́ nípe ìtẹ́ ó lè máa fi paná gbogbo ọfà iná ẹni bìnì. Kí ẹ sì mú àṣíborí ìgbàlà àti idà ẹ̀mí tí ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Verse 18. Pẹ̀lú gbogbo àdúrà àti ẹ̀bẹ̀ ni kí ẹ máa gbàdúrà nígbà gbogbo nínú ẹ̀mí, kí ẹ sì máa ṣọ́ra sí nínú ìdúróṣinṣin gbogbo àti ẹ̀bẹ̀ fún gbogbo ènìyàn mímọ́. Àdúrà àti ìjàkadì ti ẹ̀mí, prayer and spiritual warfare. Ẹ ti rí bẹ́ẹ̀. Ìjàkadì ẹ̀mí tí ẹnu kò lè ṣàkàwé ni ó máa ń lọ nínú ẹ̀mí, nínú àwọn ọ̀run, nígbà tí àwọn ọmọ Ọlọ́run bá gba àdúrà gẹ́gẹ́ bí ó ti tọ́ àti bí ó ti yẹ. There is a spiritual warfare that usually goes on in the heavenly realm when believers engage themselves in a serious intercessory prayer and supplication. Ìjàkadì ti ẹ̀mí kan máa lọ nínú ẹ̀mí, nínú àwọn ọ̀run, èyí tó kọjá òye ènìyàn, èyí tó kọjá ohun tí ẹnu lè sọ, ní ìgbà tí àwọn ènìyàn bá gba àdúrà òtítọ́ àti bọ́ bá gbà bó ti tọ́ àti bó ti yẹ. Èyí ṣe ta fi sọ pé tán bá gba àdúrà bó ti tọ́ àti bó ti yẹ. Kì í ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà tí a wà ń gbà lónìí ni ó tọ́ ló wà ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà tí Jésù Kristi ń sọ̀rọ̀ nínú ìwé Jòhánù orí 15 ẹsẹ̀ 7, ó ní bí ẹ̀yin bá ń gbé inú mi, bí ọ̀rọ̀ mi bá sì ń gbé inú yín, ẹ̀yin ó béèrè ohunkóhun tí ẹ bá fẹ́, a ó sì ṣe fún yín. Lédè mìíràn, àdúrà tí kò sí ní ìbámu pẹ̀lú ìfẹ́ Ọlọ́run, tí ò sí ní ìbámu pẹ̀lú ìfihàn ọ̀rọ̀ rẹ̀, kò lè gbà láéláyé. Òun ló jẹ́ kí n sọ wípé bí wọ́n bá gba àdúrà bí ó ti tọ́ àti bó ti yẹ, wípé àwọn ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀ nínú ẹ̀mí. Ẹ ti bẹ́ẹ̀. Àìní òye ìjàkadì ti ẹ̀mí ó fa ìjọ ìkẹyìn ọjọ́ yìí, ó fà sẹ́yìn púpọ̀. Lack of understanding of spiritual warfare has limited the progress of the church of the 21st century in fruitfulness and in production. Èyí ni pé àìní òye ìjàkadì ti ẹ̀mí ó mú kí ìjọ ìkẹyìn ọjọ́ yìí kó rẹ̀yìn nínú síso èso fún Ọlọ́run àti ní kíkó ipa ribiribi nínú iṣẹ́ ìgbàlà aráyé. Tí a bá ń sọ̀rọ̀ nípa ìjàkadì ti ẹ̀mí, kì í ṣe bí ìjàkadì ti ẹ̀mí táwọn ènìyàn ń ṣe lónìí. Sátánì aládé ayé yìí ó kún fún àrékérekè. Èṣù ti gba original
ìjàkadì ti ẹ̀mí ó ti gbà lọ́wọ́ ìjọ òde òní, ó ti gbé counterfeit lé wọn lọ́wọ́. Ìjàkadì ti ẹ̀mí tí àwọn òde òní mọ̀ ní àdúrà ogun, àdúrà bí èpè, àdúrà bí àwọn nǹkan bí èyí ni àwọn mọ̀ bí ogun, bí ìjàkadì ti ẹ̀mí. Ṣùgbọ́n tí a bá ń sọ̀rọ̀ nípa ìjàkadì ti ẹ̀mí tí ìwàásù ti àṣálẹ́ òní dálé lórí, kì í ṣe bí àdúrà ogun. Mò ń sọ nípa ìjàkadì ti ẹ̀mí nígbà tí àwọn ọmọ Ọlọ́run bá kó ipa tó tọ́ àti tó yẹ nínú àdúrà ìṣìpẹ̀, àdúrà ẹ̀bẹ̀, àdúrà fún ògo Ọlọ́run àti fún ìjọba rẹ̀ láti ṣẹ lórí ilẹ̀ ayé, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa tó sọ pé kí ìjọba rẹ̀ dé, ìfẹ́ ti ẹni ká ṣe ní ayé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Gbogbo wa mọ̀ wípé ìfẹ́ Ọlọ́run kò tí ì di ṣíṣe lórí ilẹ̀ ayé. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé, ìfẹ́ èṣù ló ń wá sí ìmúṣẹ. Sátánì ń mú ìfẹ́ rẹ̀ ṣẹ lórí ilẹ̀ ayé ni. Tí ènìyàn bá sì fẹ́ ba ìfẹ́ èṣù jẹ́, tó fẹ́ mú kí ìfẹ́ rẹ̀ kó má di ṣíṣe lórí ilẹ̀ ayé, kí ìfẹ́ Ọlọ́run kó di ṣíṣe, kò ń ṣe ohun tó lè ṣeé ṣe nípasẹ̀ ẹnu lásán. Àdúrà máa ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti lọ sójú ìṣe. Àdúrà máa kó ipa púpọ̀ kí ìfẹ́ Ọlọ́run kó tó lè di ṣíṣe lórí ilẹ̀ ayé. Àìní òye ìjàkadì ti ẹ̀mí yìí ló mú kí ìjọ ìkẹyìn ọjọ́ yìí má lè so èso bó ti tọ́ àti bó ti yẹ, àti má lè kó ipa nínú ìgbàlà ọmọ ènìyàn. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Láti ìgbà tí Ọlọ́run ti dá ènìyàn sínú ọgbà Édẹ́nì, tí ènìyàn sì ti ṣubú, ní ìjàkadì láàrin ìmọ́lẹ̀ àti òkùnkùn, láàrin òdodo àti àìṣòdodo, láàrin ìjọba ti Ọlọ́run àti ìjọba èṣù ló ti ń kéǹkà, ló ti ń nípọn sí. Bẹ́ẹ̀ ni yóò sì ṣe máa lọ títí a ó fi ja ogun ìkẹyìn ayé tí a mọ̀ sí Àmágídónì, tí a ó pa gbogbo ibi run. Àìní òye ìjàkadì ti ẹ̀mí yìí bó ti yẹ kí ènìyàn jà á, ó máa ń mú kí ìyìn rere kó wọ́lẹ̀, kí ìyìn rere má sa eré tètè bó ti ṣe yẹ kó sáré. Àdúrà àti ìjàkadì ti ẹ̀mí ni àkọ́rí tí ń jáde ní àṣálẹ́ òní. Ẹ ti bẹ́ẹ̀ yẹn. Níbi tí a ti yọ àkọ́rí ti àṣálẹ́ òní, Bíbélì ń fi ìdí rẹ̀ múlẹ̀ fún wa wípé a pe onígbàgbọ́ sí ìjàkadì ti ẹ̀mí. Bíbélì sì sọ pé kí onígbàgbọ́ kó àwọn ìhámọ́ra ogun kan wọ̀ láti kojú ìjà sí èṣù àti gbogbo àrékérekè rẹ̀. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Tí ẹ bá wo ìwé mímọ́ dáradára, Bíbélì máa ń fi ìgbé ayé onígbàgbọ́ fi wé oríṣiríṣi nǹkan. Àìsí ní òye nǹkan yìí kò ní jẹ́ kí ènìyàn gbé ìgbé ayé tí Ọlọ́run ń béèrè fún. Màá kàn mẹ́nu bà bíi 4 nínú rẹ̀ àbí 5. Tí ẹ bá wo Bíbélì dáradára, Bíbélì máa ń fi ìgbé ayé onígbàgbọ́ bó ti ṣe yẹ kó rí lórí ilẹ̀ ayé, ó máa fi ń ṣe àkàwé àwọn nǹkan. Àkọ́kọ́, Bíbélì fi ìgbé ayé onígbàgbọ́ fi wé bí igi tí a gbìn sí ipa odò omi. Tẹ́ bá ka ìwé Jeremiah chapter 17, ẹ máa rí níbẹ̀, àti Psalm 1. Èyí tó ń kọ́ wa wípé igi tí a gbìn sí ipa odò omi kò nílò àti máa dúró de òjò kó tó rọ̀. Ìwé mímọ́ sọ àwọn àbùdá igi yìí. Ó ní kì yóò ní ìjayà ní ọdún ọ̀dá, kì yóò bẹ̀rù bí orú bá dé, kì yóò dẹ́kun àti so èso, ewé rẹ̀ yóò máa tutù. Ó sọ nǹkan 4 tó ṣe pàtàkì nípa igi tí a gbìn sí ipa odò omi. Ó máa rí nínú ìwé Jeremiah orí 17 láti ẹsẹ̀ 5. Tó bá kà lọ sísàlẹ̀ títí dé bí ẹsẹ̀ 7, wàá rí níbẹ̀. Èyí tó ń kọ́ wa ní ẹ̀kọ́ pàtàkì wípé ohun tó wù kó ṣẹlẹ̀ nínú ayé kò yẹ kó ní ipa búburú lórí ayé onígbàgbọ́, torí pé ìgbé ayé onígbàgbọ́ dàbí igi tí a gbìn sípa odò omi. Ẹkọ́nọ́mì le o, ẹkọ́nọ́mì ò le o, kò yẹ kó ní ipa lórí ìgbé ayé onígbàgbọ́, kò yẹ kó ní ipa lórí ìbáṣepọ̀ onígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run, kò yẹ kó ní ipa lórí ìjólóòtọ́ onígbàgbọ́ sí Ọlọ́run. Òtítọ́ leléyìí, eléyìí ò ń ṣe nǹkan tá kò gbọ́dọ̀ kànú Bíbélì, a gbọ́dọ̀ ní ìrírí rẹ̀ ni. Tó bá ti di wípé ẹkọ́nọ́mì orílẹ̀-èdè yìí àbí ẹkọ́nọ́mì àgbáyé ó ti ń ní ipa lórí ìbáṣepọ̀ onígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run, ìjólóòtọ́ onígbàgbọ́
sí Ọlọ́run àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Onígbàgbọ́ bẹ́ẹ̀ kò tí ì mọ ohun tí ìgbàgbọ́ jẹ́, ẹ̀sìn ló kàn ṣì ń ṣe. A fi ìgbé ayé onígbàgbọ́ fi wé bí igi tí a gbìn sípa odò ni. Ó ní ewé rẹ̀ á máa tutù. Gbogbo yín sì mọ ipa tí ewé ń kó lára igi. Ọ̀kan lára iṣẹ́ tí ewé ń kó lára igi ni wípé ewé ló máa ń bu ẹwà kún igi. Ewé ló máa ń bu àṣírí igi. Àwọn ẹranko ìgbẹ́ á máa fi abẹ́ ewé orí igi fi ṣe bùgbé. Igi tí ò bá ní ewé mọ́ tó bá ti wọ ewé, gbogbo àwọn ẹranko tó ń fi bẹ̀ ṣe bùgbé wọn á wá ibòmíràn. Èyí tó ń kọ́ wa wípé bí ó bá sọ pé ewé rẹ̀ yóò máa tutù, yẹn tọ́ka sí pé àṣírí rẹ̀ á máa bò, àṣírí rẹ̀ kò lè tú. Èyí ni pé ayé rẹ̀ yóò jẹ́ ibi tó jẹ́ pé àwọn mìíràn lè rí bí ibi tí wọ́n lè sá sí nígbà tí ó jẹ́ pé nǹkan bá le fún wọn. Ìyẹn pé ayé rẹ̀ á jẹ́ bí ìbùkún fáwọn mìíràn, bí ewé ti jẹ́ ìbùkún fáwọn ẹranko ìgbẹ́, fún àwọn ẹyẹ ojú òfurufú tí wọ́n á máa kọ́ ilé síbẹ̀. Ó lè rí ẹyẹ tó ń kọ́ ilé sórí igi tí ò léwé. Ó ní kò ní dẹ́kun àti so èso. Èyí ni pé ní àsìkò ọ̀dá, ó ní kò ní dẹ́kun àti so èso, èso iṣẹ́ rere, èso ìwà rere àti èso ìjèrè ọkàn. Ṣùgbọ́n lónìí nísìn àwọn ìṣẹ̀lẹ̀ ayé á máa ní ipa lórí ayé onígbàgbọ́, á máa ní ipa lórí ìjọ Ọlọ́run. Síbẹ̀ ìjọ Ọlọ́run ò mọ̀ wípé kò yẹ kó rí bẹ́ẹ̀. A fi ìgbé ó ní yóò bẹ̀rù bí orú bá dé, yẹn pé kò sí ohun tó ń bọ̀ wá dé bá ayé tí ẹ̀rù gbọ́dọ̀ bà wọ́n, nítorí pé kí ni ayé wọn dàbí igi tí a gbìn sípa odò omi ni. Bíbélì fi ìgbé ayé onígbàgbọ́ tún fi wé bí ilé tí a kọ́ sórí àpáta. Àpáta yìí ń tọ́ka sí Kristi, ilé yìí tọ́ka sí onígbàgbọ́, torí Bíbélì sọ pé àwa ni tẹ́ḿpìlì Ọlọ́run tí Ọlọ́run ń gbé inú rẹ̀. Kì í ṣe pé mo ti fi ìwàásù tí mo ń ṣe gangan sílẹ̀ lórí àdúrà àti ìjàkadì ti ẹ̀mí, ṣùgbọ́n mo ń gbìyànjú láti jẹ́ kí ẹ mọ̀ wípé Bíbélì fi ìgbé ayé onígbàgbọ́ fi wé àwọn nǹkan kankan. Bí onígbàgbọ́ bá kùnà àti ní ìrírí nǹkan yìí, ayé rẹ̀ kò lè báláǹsì lórí ilẹ̀ ayé. Ẹ̀sìn ni yóò ṣe kú. Bí mo ti ṣe máa ń sọ, ẹ̀sìn yàtọ̀ sí ìyìn rere. Èèyàn lè máa ṣẹ̀sìn kó máa lọ ṣọ́ọ̀ṣì kó má ní Jésù nínú ayé rẹ̀. Ó lè máa ṣẹ̀sìn kó máa lọ ṣọ́ọ̀ṣì kí Jésù má mọ̀ ọ́n. Ẹ̀sìn nírú àwọn ẹni bẹ́ẹ̀ yóò ṣe kú. Ṣùgbọ́n ìyìn rere dúró lọ́tọ̀. Kí Jésù tó wá sáyé, ẹ̀sìn ti wà nú ayé. Oríṣiríṣi ẹ̀sìn ló wà nú ayé. Ìyìn rere dúró lọ́tọ̀. Ìyìn rere sì ní àwọn àbùdá kan tó fi yàtọ̀ sí ẹ̀sìn. Lára rẹ̀ ni pé ipa àti agbára ayé, àwọn ìṣẹ̀lẹ̀ ayé kò ní ipa lórí ìyìn rere, kò lè borí ìyìn rere. Àwọn tó gba ìyìn rere a fi wọ́n wé bí igi tí a gbìn sípa odò omi. Àwọn tó gba ìyìn rere òtítọ́ nínú Kristi a fi wọ́n wé bí ilé tí a kọ́ sórí àpáta. Jésù sọ pé ìkún omi bìlú, afẹ́fẹ́ bìlú, ìjì bìlú, ó ní kò lè bìwó torí pé a fi ìpìlẹ̀ rẹ̀ sọlẹ̀ lórí àpáta. Èyí ń tọ́ka sí pé afẹ́fẹ́, ìjì, ìkún omi yìí ń tọ́ka sí àwọn ìṣẹ̀lẹ̀ ayé látinú ayé àbí látinú ìjọba ọ̀run àpáàdì. Ó ní kò lè bìwó. So ìgbé ayé onígbàgbọ́ bó ṣe yẹ kó rí nìyẹn. Kò yẹ kí ìṣẹ̀lẹ̀ ayé kó máa pa onígbàgbọ́ lára débi wípé kó gba ìgbàgbọ́ lọ́wọ́ rẹ̀, kó mú onígbàgbọ́ máa lè ní ìbáṣepọ̀ tó gúnrégé pẹ̀lú Ọlọ́run bó bá ṣe pé ó ní òye ìgbàgbọ́ tó gbà o. Ìrírí ni nǹkan yìí gbọ́dọ̀ jẹ́. Ìrírí gidi ni, kì í ṣe pé ohun tí a gbọ́dọ̀ kàn kà nínú Bíbélì. A fi ìgbé ayé onígbàgbọ́ a tún fi wé bí ọkọ̀ tó wà lórí agbami òkun. Bíbélì sọ fún wa nípa àwọn ọmọ ẹ̀yìn nígbà tó wà nínú irú ní òkun. Bíbélì sọ pé afẹ́fẹ́ ṣọwọ́ òdì sí wọn, Kristi lọ bá wọn. Ọ̀pọ̀lọpọ̀ máa ń ka ìtàn inú Bíbélì, wọn ò mọ̀ pé a fi wé ìgbé ayé onígbàgbọ́ ni. Òkun túmọ̀ sí ayé yìí. Ìjì tó bẹ́lẹ̀ nínú òkun tọ́ka sí àwọn ìṣẹ̀lẹ̀ ayé. Ọkọ̀ ojú omi yìí ó ń tọ́ka sí ìgbé ayé ìgbàlà àwọn ọmọ Ọlọ́run. Èyí ni pé afẹ́fẹ́ líle yóò dìde sí ìgbàlà wa àti ìgbé ayé ẹ̀mí wa lórí ilẹ̀ ayé yìí. Ṣùgbọ́n kò ní lè dá ojú ọkọ̀ ìgbàlà wa bolẹ̀ torí pé Kristi ní balógun ọkọ̀ náà. Ìgbé ayé onígbàgbọ́ a fi wé bí ọkọ̀ tó wà lórí agbami òkun àbí agbami rírú omi. Ṣé àwọn ìṣẹ̀lẹ̀ ayé ò ti máa dá ọkọ̀ ìgbàgbọ́ wa bolẹ̀ báyìí? Torí kíni? Torí ẹ̀sìn la gbé tọ́wọ́, a ò mọ ohun tí ìgbàgbọ́ tòótọ́ jẹ́. A tún fi ìgbé ayé onígbàgbọ́ a fi wé bí ẹni tó ń súré ìje àti ẹni tó ń ja ẹ̀ṣẹ́. Pọ́ọ̀lù sọ wípé èmi ń sáré kì í ṣe bí ẹni tí kò dá lójú. Ó ní èmi ń jà kì í ṣe bí ẹni tó ń lu afẹ́fẹ́. Ó sọ níbòmí, ó ní ṣé kò mọ̀ pé gbogbo ènìyàn ní sáré, ó ní ṣùgbọ́n ẹnìkan ní ń gba èrè náà. Ó ní ẹ sáré kẹ́ lè rí èrè gbà.
so a fi ìgbé ayé onígbàgbọ́ fi wé bí eré ìje ti ẹ̀mí tí ènìyàn gbọdọ̀ sá pẹ̀lú àfojúsùn ayérayé tí kò gbọdọ̀ jẹ́ kí àwọn ohun ayé yìí kó máa ṣe kámikàmikàmi kó máa fà sẹ́yìn. Ò lè rẹ́ni tó ń sáré lórí pápá káwọn ọ̀rẹ́ rẹ̀ máa pè pé lágbájá wò mí kò ní wo bẹ̀. Tó bá ti ń wo bẹ̀ ó ti sọ àfojúsùn nù. Ó di 4. Ìkarùn-ún tí àkọ́rí ti àṣálẹ́ òní dálé lórí ni pé a fi ìgbé ayé onígbàgbọ́ fi wé jagunjagun. Bíbélì sọ pé jagunjagun Kristi ni à ń ṣe. Àìní òye èyí ó mú kí ìjọ ìkẹyìn ọjọ́ yìí kó rẹ̀yìn. Ìjọ ìkẹyìn ọjọ́ yìí kò mọ bó ṣe ń ja ogun ẹ̀mí láti fi gbèjà ìgbàgbọ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ Bíbélì ló fìdí rẹ̀ múlẹ̀ pé a gbọ́dọ̀ ja ìjà rere ti ìgbàgbọ́. 1 Timothy 6:12 ó ní ja ìjà rere ti ìgbàgbọ́. Nínú èyí tí a gbé pè ọ́ sí tí wọ́n sì ṣe ìjẹ́wọ́ rere níwájú ẹlẹ́rìí púpọ̀. Paul tún sọ fún Timothy níbòmíràn ó ní ja ogun rere gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ tó ti lọ ṣáájú rẹ̀. Ìwé Júùdù orí 1 ẹsẹ̀ 3 òun gan fìdí ẹ̀ ó ní ará nígbà tí mo fi àìsinmi gbogbo kọ̀wé sí kò lè ṣaláì kọ̀wé sí kí tún rán yín létí pé kí ẹ máa jà fún ìgbàgbọ́ tí a fi lé àwọn ènìyàn mímọ́ lẹ́ẹ̀kan ṣoṣo. Paul kọ ìwé sáwọn ará Fílípì ó ní kí n máa gbúrò yín pé ẹ̀ ń jà gidigidi fún ìgbàgbọ́. Kristẹni ò mọ tá ń pè ní ìjà rere ti ìgbàgbọ́ bí a ti ṣe ń jà láti gbèjà ìgbàgbọ́, láti dáàbòbò ìgbàgbọ́, láti mú ìgbàgbọ́ tẹ̀síwájú, láti mú kí ìgbàgbọ́ má di bálabàla. Ènìyàn ò sì lè wọnú ìjàkadì ti ẹ̀mí láìsí agbára àdúrà. Ìwé mímọ́ sọ pé àwọn tá ń bá jagun kì í ṣe ara àti ẹ̀jẹ̀ ni wọ́n. Èyí ń kọ́ wa ní ẹ̀kọ́ pàtàkì wípé kéèyàn máa sọ pé die wọ́n ò lè kú, wọ́n ò ń ṣe ẹni tó gbé ara àti ẹ̀jẹ̀ wọ̀, wọ́n kì í ṣe àǹjọ̀nú ènìyàn tó ní ara àti ẹ̀jẹ̀ tí ó lè kú. Àǹjọ̀nú ni wọ́n, ẹ̀mí àìmọ́ ni wọ́n. Àwọn áńgẹ́lì tó ti ṣubú pẹ̀lú èṣù láti ọ̀run ni àwọn tí a ń bá ja ogun ẹ̀mí. Ìwé mọ́ ni wọn kì í ṣe ara àti ẹ̀jẹ̀. Ìdí ẹ̀ ni àgbàdànù àdúrà àti ìfi àkókò ṣòfò ní kí ṣọ́ọ̀ṣì máa gbàdúrà ogun kìíní kan olúwa lùpa olúwa jẹ́ ó ya wèrè. Àwọn agbára tó ń dojú ìjà kọ àwọn àyànfẹ́ tó ń dojú ìjà kọ ìyìn rere ní pàtó kì í ṣe agbára ẹ̀jẹ̀ àti ẹran ara. Àti pé àwọn agbára wọ̀nyí àfojúsùn wọn gangan ni lórí ìyìn rere kì í ṣe lórí àwọn ènìyàn báwa ti ṣe rò sí bẹ́ẹ̀. Ìyìn rere gangan ni wọ́n máa ń takò náà máa ń gbógun tì. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Ìwé mímọ́ fi ìgbé ayé onígbàgbọ́ fi wé ọmọ ogun. Kò sì ń ṣe bí ọmọ ogun ṣá. Bíbélì fi ìgbé ayé wa fi wé ọmọ ogun tí kò gbọdọ̀ fi ohun ayé yìí fi dí ara rẹ̀ lọ́wọ́. Nínú ìwé Tímótíù kejì orí kejì 2 Timothy chapter 2 verse 4 kò sí ẹni tó ń ja ogun tó ń fi ohun ayé yìí dí ara rẹ̀ lọ́wọ́ kó lè múnú ẹni tó ti yàn ní ọmọ ogun dùn. Ìwé mímọ́ sọ pé ìgbé ayé Kristẹni bí ọmọ ogun ni a fi wé ìgbé ayé jagunjagun. Kò sì gbọdọ̀ gbà kí ohun ayé yìí kó dí òun lọ́wọ́. Ohun tí èṣù máa ń lò nìyẹn. Ó máa ti ohun ayé yìí sí àwọn onígbàgbọ́ kán má lè ja ogun ẹ̀mí tòótọ́ èyí tó lè gbé ìgbàgbọ́ ààyè tó lè gbèrò. Yóò máa fi ohun ayé fi distract wọn ni. Ó dàbí olè tó lọ fọ́ báǹkì ni tí wọ́n ń lé tó wá rí pé ọwọ́ pálábá òun ti ségi wọ́n ti fẹ́ mú òun. Ó bá kúkú gbé béèlì owó yẹn ó bá ń jù sí wọn, ó ń jù sí àwọn ènìyàn náà. Ìgbà táwọn ènìyàn bá sì ṣe ń rí béèlì owó ni wọ́n ó máa dù, òun á sì fẹsẹ̀ fẹ́. Bẹ́ẹ̀ ni èṣù pẹ̀lú ti máa ń ṣe fún ìjọ ìkẹyìn ọjọ́ yìí. A máa fi ohun ayé fi dí wọn lọ́wọ́ kí wọ́n má lè gbé ogun ẹ̀mí tó yẹ láti gbé tì, kí wọ́n má lè gbé tì. Èkejì, á fún wọn ní pàṣípàrọ̀, á fún wọn ní òfegè, á gba original lé wọn lọ́wọ́ wọn, á fún wọn ní ogun kán máa ja ogun tí ó mọ̀ pé Ọlọ́run ò lè fẹ́ àṣẹ sínú àdúrà bẹ́ẹ̀ láéláyé. Kò ní jẹ́ kí ojú wọn kó ṣí sí irú ogun ẹ̀mí tó yẹ kán gbé sí ìjọba rẹ̀. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. So pẹ̀lú àwọn àkàwé ìgbé ayé Kristẹni yìí tí ọ̀kan nínú rẹ̀ jẹ́ ìgbé ayé jagunjagun, ó ń kọ́ wa wípé a ti pe onígbàgbọ́ láti ja ogun ẹ̀mí sí àwọn agbára tí a kò lè fojú rí. Ó sì ní bí a ti ṣe ń ja irú ogun yìí
àti ohun tí ogun yìí pè fún. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Onígbàgbọ́ jẹ́ jagunjagun, kò sì kí ń ṣe jagunjagun aláyẹyẹ bí kò ṣe jagunjagun tó ń kojú ogun. Ẹ mọ̀ pé nínú àwọn ọmọ ogun Nàìjíríà a máa ń pè àwọn sójà kan ní ceremonial soldier. Irú àwọn eléyìí ló máa ń bu ẹ̀yẹ kún ààrẹ orílẹ̀-èdè lọ́jọ́ tí wọ́n bá fẹ́ gbé ààrẹ sórí àléfà. Wọ́n á máa lùlù, wọ́n á máa kọrin, wọ́n á máa fún fèrè. Àwọn yìí a máa ń pè wọ́n ní ceremonial soldiers. Tàbí bí ọ̀gágun ńlá kan bá kú, àwọn èyí wọ́n á ṣe ẹ̀yẹ ìkẹyìn fún. Ọlọ́run kò pè wá láti jẹ́ ceremonial soldier, but a combatant soldier, yẹn pé ṣùgbọ́n sójà tó ń ja ogun gidigidi tó wà lójú ogun ni. Èyí ni pé yúnífọ́ọ̀mù wa kì í ṣe yúnífọ́ọ̀mù aláfẹ́fẹ́ yẹ̀yẹ̀ bí kò ṣe yúnífọ́ọ̀mù tó jẹ́ wípé a gbọ́dọ̀ ja ogun ti ẹ̀mí. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Irú jagunjagun tí Olúwa fẹ́ ká jẹ́ nìyẹn. Nǹkan kan tí a gbọ́dọ̀ mọ̀ nípa ìjàkadì ti ẹ̀mí òun nìyí. Mo wí fún wa wípé láti ìgbà tí ènìyàn ti ṣubú nínú ọgbà Édẹ́nì ní ìjàkadì ti ẹ̀mí ti lékenkà. Ìjàkadì láàrin ìmọ́lẹ̀ àti òkùnkùn, láàrin òdodo àti àìṣòdodo. Bẹ́ẹ̀ bá ka Bíbélì bó ti ṣe rí nìyẹn títí dé ìfihàn. Kí Olúwa tó gba Ísírẹ́lì lọ́wọ́ Fáráò kì í ṣe ọ̀rọ̀ dúnàdúrà, ogun ni, ìjàkadì ni. Láàrin orílẹ̀-èdè sí orílẹ̀-èdè, ìjàkadì ni. Ìmọ́lẹ̀ àti òkùnkùn, òdodo àti àìṣòdodo. Ní Bábílónì, ìjàkadì ni láàrin òdodo àti àìṣòdodo, láàrin ọgbọ́n Ọlọ́run àti ọgbọ́n ayé yìí, láàrin ìmọ́lẹ̀ àti òkùnkùn, láàrin ìfẹ́ Ọlọ́run àti ìfẹ́ ènìyàn. Bó ti ṣe rí ní gbogbo ìwé Daniel lórí ìjàkadì ni. Bó bá ka Daniel chapter 1, òfin ọba ni pé kán fóúnjẹ àdídùn bọ́ wọn. Òfin Ọlọ́run fún Ísírẹ́lì ni wípé wọn ò gbọ́dọ̀ jẹ àwọn ẹranko kan, wọn ò gbọ́dọ̀ jẹ àwọn ẹranko kan. Daniel sì wò pé wọn ò fẹ́ fóúnjẹ àdídùn bára òun jẹ́. Ní chapter 2 bó bá ka, ọba láàlá kò sí ẹni tó lè túmọ̀ àlá rẹ̀. Àwọn ọlọ́gbọ́n ayé àti àwọn àjẹ́ àtàwọn oṣó wọn kò lè túmọ̀ rẹ̀. Daniel ọmọ ìmọ́lẹ̀ jáde ó ní wọn á túmọ̀ rẹ̀. Ìjàkadì láàrin ọgbọ́n Ọlọ́run àti ti ayé àti ti òkùnkùn nìyẹn. Tó bá dé Daniel chapter 3, Ọlọ́run òtítọ́ àti Ọlọ́run àìṣòótọ́. Ọba Nebukadnezar ní ẹni tí ò bá tẹríba fún ère wúrà a ó jù sínú adágún iná. Tó bá tún ti rí ìjàkadì láàrin Ọlọ́run òtítọ́ àti Ọlọ́run àìṣòótọ́, Ọlọ́run òkú. Tó bá tún dé Daniel chapter 4 bó ṣe lọ nìyẹn títí dé ìparí. Ṣùgbọ́n Kìrìsìtẹ́nì ò mọ̀ wípé ìgbé ayé wa lórí ilẹ̀ ayé yìí ìjàkadì ni láàrin òdodo àti àìṣòdodo. Àìsí ní òye yìí bí mo ti ṣe sọ ó fa ìjọ ìkẹyìn yìí sẹ́yìn púpọ̀. Ọ̀tọ̀ ni kí ẹ̀ka ìjọ kó pọ̀, ọ̀tọ̀ ni kí ìjọ kó ní ipa lórí ayé gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀, gẹ́gẹ́ bí iyọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Nígbà tí Jésù Kristi ń sọ̀rọ̀ nínú ìwé Matthew chapter 11 verse 12, ó ní láti ìgbà ọjọ́ ayé Jòhánù Baptist wá ní ìjọba ọ̀run ti di àfagbára wọ̀. Ó ní àwọn alágbára ní fi ipá gbà, the violent take it by force. Kò sí nǹkan kan tó kàn déédéé máa wá pẹ̀lú ìrọ̀rùn rárá o. Àwọn alágbára ló ń fi ipá gbà. Ní ilẹ̀ Páṣíà, ìjàkadì láàrin òdodo àti àìṣòdodo. Ẹ́sítérì dìde, Mọ́dékáì dìde, Ámánì náà àti àwọn akẹgbẹ́ tiẹ̀ náà dìde. Èyí ni wípé agbára méjì ń kojú ara wọn. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, òdodo borí. Ṣùgbọ́n kí òdodo tó borí, Ẹ́sítérì ò fẹ́ ṣe nǹkan kan. Ó káwọ́ gbéra. Kí Mọ́dékáì tó rú sókè pé ó gbọ́dọ̀ ṣe nǹkan kan. Kí ni à ń kọ́ wa ni wípé ó ń kọ́ wa ní ẹ̀kọ́ púpọ̀ wípé òdodo ò lè gbilẹ̀ lórí ilẹ̀ ayé bí ó ṣe pé Kìrìsìtẹ́nì bá dìde sí ìjàkadì ti ẹ̀mí. Òtítọ́ ò lè ṣàkóso, òtítọ́ ò lè gbilẹ̀ bí kò ṣe pé Kìrìsìtẹ́nì bá mọ tí a ń pè ní ìjàkadì ti ẹ̀mí. Righteousness can never prevail. Truthfulness can never prevail until Christians understand what we call spiritual warfare. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Ní Íjíbítì ńkọ́, ojúbọ̀rọ̀ kọ́ ni Joseph fi dé ibi gíga. Láti inú ilé ọ̀gá rẹ̀ ní ẹ̀ṣẹ̀ tí ń bá fagagbága. Èṣù fẹ́ fà wálẹ̀ ṣùgbọ́n kò gbà. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Mélòó ni a fẹ́ sọ?
ní ìgbà tí Mósè ń bá Mélèkì jagun, ìwé mímọ́ sọ fún wa wípé tí Mósè bá gbé ọwọ́ sókè, Ísírẹ́lì á borí. Bí ọwọ́ bá ro Mósè tó bá gbé ọwọ́ wálẹ̀, Amélèkì á borí. Ẹ máa kíyèsí gbogbo àwọn àpẹẹrẹ wọ̀nyí. Mò ń fi yé yín wípé nǹkan kan lè déédéé ṣẹlẹ̀. Ayé tá a wà nínú rẹ̀ yìí, Sátánì ní aládé ayé yìí, òun ni ọba ayé yìí. Satan is the prince of this world, is the god of this world. And nothing cannot just happen until believers wake up to spiritual warfare. Righteousness can never prevail. Holiness can never prevail. Truthfulness can never prevail until there is intense spiritual warfare in the heavenly realm. Ẹnìkan sọ wípé ṣé bí Mósè ò bá gbó sókè ṣé Ọlọ́run á máa wò wọ́n ràn ni? Èyí tí ò yé wa ló pọ̀ ju èyí tó yé wa lọ. Olúwa ń kọ́ wa ní ẹ̀kọ́ pàtàkì wípé onígbàgbọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ojúṣe láti ṣe kí òdodo tó jọba, kí ìfẹ́ Ọlọ́run kó tó di ṣíṣe lórí ilẹ̀ ayé. Tí Bíbélì bá sọ pé kán gbàdúrà pé ìfẹ́ ti ẹni ká ṣe lórí ilẹ̀ ayé bó ti ń ṣe ní ọ̀run, ó tọ́ka sí pé ìfẹ́ Ọlọ́run ò lè di ṣíṣe lórí ilẹ̀ ayé àfi bí àwọn ọmọ Ọlọ́run bá tó wọnú ìjàkadì àdúrà tako àwọn agbára tí a kò lè fojú rí tí ó ń dí ìfẹ́ Ọlọ́run lọ́wọ́ láti di ṣíṣe lórí ilẹ̀ ayé. Ṣé Ọlọ́run ló ń dènà káwọn èèyàn má dẹni ìgbàlà ni? Rárá. Ṣé Ọlọ́run ló ṣí ọkàn àwọn èèyàn lé tán fi yí padà ni? Rárá. Agbára kan ló ń ṣiṣẹ́. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Tí ẹ bá wo ìwé mímọ́ dáradára, Bíbélì fún wa ní ọ̀pọ̀lọpọ̀ èrèdí tí ó fi yẹ kí onígbàgbọ́ wọnú ìjàkadì àdúrà tako àwọn agbára tí a kò rí èfojú rí tí ó ń dènà ìfẹ́ Ọlọ́run láti di ṣíṣe lórí ilẹ̀ ayé. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Ọ̀kan lára èrèdí ìjàkadì onígbàgbọ́ nínú àdúrà òun ni pé èṣù máa ń dènà àwọn àyànfẹ́ láti má lè mú kí wọ́n polongo ìyìn rere. Èṣù máa ń ṣẹ́nà mọ́ àwọn àyànfẹ́ láti rí pé ìyìn rere kò gbilẹ̀. Nígbà tí Paul ń sọ̀rọ̀ ní ìwé Tẹsalóníkà kínní orí kejì ẹsẹ̀ 18, 1 Thessalonians chapter 2 verse 18. 1 Thessalonians chapter 2 verse 18. Nítorí àwa fẹ́ láti tọ̀ yín wá, àní èmi Paul lẹ́ẹ̀kínní àti lẹ́ẹ̀kejì, Sátánì sì dè wá ní ọ̀nà. Ẹ fàlà sí nínú Bíbélì yín. Èṣù ọ̀nà tó gbà fi dè wọ́n lọ́nà Bíbélì ò sọ fún wa. But Paul ń sọ fún wa wípé òun fẹ́ tọ̀ àwọn àyànfẹ́ lọ, òun fẹ́ mú òtítọ́ lọ fún wọn. Ó ní èṣù dè òun lọ́nà. Ìyí ni wípé tí ẹ bá gbé ọ̀rọ̀ yìí lọ sínú ẹ̀mí, ìdí nìyẹn tó fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ibi gbogbo ló ṣì ń bẹ nínú ayé tí wọn ò tí ì gbọ́ nípa ìyìn rere. Ibi tí agbára àdúrà ti wọlé nìyẹn. Òun ni mo fi sọ fún yín pé èṣù nínú àrékérekè ó ti gba ọ̀ríjínà àdúrà lọ́wọ́ ìjọ òde òní, ó ti gbé fèkì lé wọn lọ́wọ́. Irú àwọn ibi tí ìjàkadì ti ẹ̀mí ti wọlé rèé. Èyí ni pé àwọn agbára tí a kò lè fojú rí máa ń dènà ìmọ́lẹ̀ ìyìn rere kó má lè dé àwọn ibì kan. Ó máa mú kí èké kó gbilẹ̀ ní ibẹ̀, kò ní fún ìmọ́lẹ̀ láàyè láti wọ ibẹ̀. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Satan and his angels, his principalities do hinder the ministers of God, the genuine ministers of God, from proclaiming the gospel of the Lord. He blocks the way. Kò ní fún wọn láàyè. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Ìdí ẹni tẹ́ bá worí afẹ́fẹ́ dáradára, ẹ máa rí pé àwọn wòlíì èké tí ò ní ìròyìn rere lọ́wọ́, wọn a máa rí owó fi ṣe ìyìn rere. Ṣẹ́rí àwọn ìránṣẹ́ Ọlọ́run gidi, ẹ máa rí pé ohùn wọn kì í sábà ń já òkè. Wọn kì í rówó fi ṣe ìyìn rere, kì í ṣojú lásán. Èṣù ló máa ń dènà gbogbo nǹkan wọ̀nyí tí kò fi ń jẹ́ kó ṣeé ṣe. Bíbélì sọ pé Paul sọ wípé ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ lòun gbìyànjú láti fẹ́ lọ sọ́dọ̀ àwọn ọmọ Ọlọ́run. Ó ní èṣù dènà òun. Paul lu ọ̀rọ̀ yìí ó kéré tán bí ẹ̀ẹ̀mejì nínú ìwé mímọ́ wípé nǹkan kan máa ń dènà òun ní ìgbà mìíràn bó ti ṣe jẹ́ àpọ́sítélì tó gbóná tó tí kò ní jẹ́ kó ṣeé ṣe fún láti lọ sí àwọn ibì kan. Nínú ìwé Róòmù orí kìíní ẹsẹ̀ 13, Romans chapter 1 verse 13. Ará, èmi kò sì fẹ́ kẹ́yìn kí ó ṣe aláìmọ̀ pé nígbà púpọ̀ ni èmi ń pinnu rẹ̀ láti tọ̀ yín wá, ṣùgbọ́n ó di ẹtì fún mi nísinsìnyí
kí èmi kí ó lè ní èso díẹ̀ nínú yín pẹ̀lú gẹ́gẹ́ bí láàrin àwọn kèfèrí yòókù. Ṣẹ́rí kò ṣeé ṣe fún. Àwọn àìní òye òtítọ́ yìí ló máa mú kí ọ̀pọ̀lọpọ̀ kó máa rò wípé kí ló dé tí ìyìnrere ò tí ì débi báyìí, kí ló dé tí ìyìnrere ò tí ì débi báyìí. Agbára tó ń ṣiṣẹ́ kọjá ohun tí ojú lè rí. There are many power that is at work that is beyond human comprehension that hinders the spread of the gospel, and it takes prevailing and unprecedented prayer to tackle this kind of power in these last days. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Tí ẹ bá wo ìwé Iṣẹ́ àwọn Àpọ́stélì chapter 26, nígbà tí Ọlọ́run pè Paul tó rán níṣẹ́, Ọlọ́run sọ nǹkan kan fún Paul. Ìwé Iṣẹ́ àwọn Àpọ́stélì chapter 26 láti ẹsẹ̀ 17 títí dé 18. Out of Apostles chapter 26 from verse 17 to 18. Èmi ó máa gbà ọ́ lọ́wọ́ àwọn ènìyàn àti lọ́wọ́ àwọn kèfèrí tèmi ó rán sí nísinsìnyí, láti là wọ́n ní ojú kí wọ́n lè yí padà kúrò nínú òkùnkùn sí ìmọ́lẹ̀, àti kúrò lọ́wọ́ agbára Sátánì sí Ọlọ́run, kí wọn kí ó lè gba ìdáríjì ẹ̀ṣẹ̀ àti ogún pẹ̀lú àwọn tí a sọ di mímọ́ nípa ìgbàgbọ́ nínú mi. Tí ẹ bá wo ẹsẹ̀ Bíbélì, ó tọ́ka sí pé agbára kan ló há àwọn ènìyàn gágá tí wọn kì í fi ń yí padà. Èyí ni wípé ó pè fún ìjàkadì agbára àdúrà láti ba àwọn agbára yìí jẹ́ káwọn ènìyàn tó lè gba ìyìn rere. Àìgbà ìyìn rere ọ̀pọ̀lọpọ̀ kì í ṣojú lásán. Ẹ ṣí Bíbélì yín sí ìwé Isaiah chapter 25. Isaiah chapter 25 verse 7. Ìwé Isaiah orí 5 ẹsẹ̀ 7 kẹgbọ́n nǹkan tó sọ. Isaiah 25 verse 7. Ní òkè ńlá yìí, òun ó pa ìbòjú tí ó bo gbogbo ènìyàn lójú run, àti ìbòjú tí a nà bo gbogbo orílẹ̀-èdè. Ẹ fàlà sí nínú Bíbélì yín. Mo fẹ́ kí ẹ mọ̀ wípé agbára kan wà tó ń ṣe àkóso ayé. Agbára kan wà tó bu ìfọ́jú lu àwọn ènìyàn, tó jẹ́ wípé bó ti wù kán gbọ́ ìyìn rere tó wọn yí padà. Agbára àdúrà ló lè penetrate, tó lè fa agbára yíya tó máa mú kí ọ̀pọ̀lọpọ̀ rí ìmọ́lẹ̀. There is a power that is ruling entire world. There is a covering, a veil that covers entire world, that blinded their mind, that makes it impossible for them to be receptive to the gospel. It takes the power of prayer to penetrate and destroy this power. It is like a stronghold. It is like a wall. Agbára yìí dàbí odi gíga. Ó dàbí agbára bí odi gíga bí òkè. Agbára àdúrà ló lè fà á ya tó máa mú kí àwọn ènìyàn rí ìmọ́lẹ̀. Ẹ rí pé Isaiah 25 verse 7 sọ pé ó ní ìbòjú tí a nà bo gbogbo orílẹ̀-èdè. Ó ní ìbòjú tí a nà sí ojú. Irú ìbòjú wo ni? Ó ń sọ nípa agbára òkùnkùn tó sí ọkàn àwọn ènìyàn lé, àti agbára ikú ẹ̀mí, spiritual death. Irú ohun tó yẹ kí ìjọ dìde fún nínú àdúrà rẹ̀. Irú ohun tó yẹ kí ìjọ tájẹ̀tì àdúrà rẹ̀ sí rẹ̀ pé Olúwa, agbára tó ń ṣe àkóso ọkàn àwọn ènìyàn tó mú kí ó jẹ́ pé bó ti ń gbọ́ ìyìn rere tó wọn kò yí padà, tó mú tó jẹ́ pé bó ṣe ń lọ sí ṣọ́ọ̀ṣì wọn kò yí padà. A fa irú agbára báyìí ya lórí ọkàn wọn, ọkàn wọn ò ní ṣí lọbẹ̀ láéláé. Èṣù alárekereke ó gba ọ̀ríjínà, ó gbé òfegè bí olórin tó sọ pé ohun rere ti sọnù. Ó ní a kó ìṣúra alágbára lọ nígbà tí ènìyàn ti sùn lọ. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Ìwé mímọ́ fi ìdí rẹ̀ múlẹ̀ fún wa wípé òkùnkùn bu ayé nígbà tí Isaiah chapter 16 sọ̀rọ̀. Ó ní dìde tàn ìmọ́lẹ̀, nítorí pé ìmọ́lẹ̀ rẹ̀ dé ògo Olúwa yọ lára rẹ̀. Ó ní kíyèsí òkùnkùn bu ayé, òkùnkùn bírímù bu àwọn ènìyàn. Irú òkùnkùn wo lẹ rò pé Bíbélì ń sọ? Ṣé rò pé òkùnkùn tójú ṣe rí ni? Rárá o. Òkùnkùn ti ẹ̀mí ni, ikú ti ẹ̀mí ni, èyí tó ra àwọn ènìyàn níyè, èyí tí ò jẹ́ kí àwọn ènìyàn mọ Ọlọ́run. Agbára àdúrà ìṣìpẹ̀ ló lè fàyà. Ibi tí àdúrà ti wọlé ni àti ìjàkadì ẹ̀tí ẹ̀mí. Ẹ ti rí bẹ́ẹ̀. Àdúrà jẹ́ àtakò sí ìjọba òkùnkùn. Prayer is an offensive weapon to the kingdom of darkness. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Nígbà tí Bíbélì ń sọ̀rọ̀ nínú Isaiah chapter 9, Isaiah chapter 9 verse 2, ìwé Isaiah orí 9 ẹsẹ̀ 2.
àwọn ènìyàn tí ń rìn nínú òkùnkùn rí ìmọ́lẹ̀ ńlá. Àwọn tí ń gbé ilẹ̀ òjìji ikú lára wọn ni ìmọ́lẹ̀ mọ́ sí. Ṣé ti rí nǹkan? Gbólóhùn yìí ń tọ́ka sí pé àwọn tí ó wà nínú ìkóríta ikú ti ẹ̀mí, òkùnkùn bírímù bu ọkàn wọn. Àdúrà ló lè fa eléyìí ya tó lè mú kí ìmọ́lẹ̀ dé ibẹ̀. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Tí ẹ bá wo ìwé Psalm 107, Psalm 107 verse 10, ìwé orin Dáfídì orí 7 ẹsẹ̀ 10. Psalm 107 verse 10. Irú àwọn tó jókòó ní òkùnkùn àti ní òjìji ikú, tí a dè nínú ìpọ́njú àti ní irin. What a mystery. Ẹgbẹgbẹ̀rún láti dè nínú ìdè irin, nínú ìpọ́njú. Kì í ṣe ìdè tójú ṣe fojú rí. Agbára kan ni. Agbára burúkú kan ló mú ọ nígbèkùn. Ẹlòmíì kò wú láti mọtí mọ́. Gbogbo owó rẹ̀ ibẹ̀ ló ná sí, á sì máa wá ìdáǹdè. Ẹlòmíràn ẹgbẹ́ ìyá rẹ̀ ló ń bá sùn, kò wú ṣe mọ́, á sì máa wá ìdáǹdè. Kí ni a sọ ni pé agbára kan mú ayé nígbèkùn. Agbára àdúrà àwọn àyànfẹ́, agbára àdúrà ìjọ tó mọ ẹ̀tọ́ rẹ̀, agbára àdúrà ìjọ tó mọ ojúṣe rẹ̀ ló lè fa ìbòjú yìí àti agbára òkùnkùn ya, èyí tó lè mú kí ọ̀pọ̀lọpọ̀ wá sínú ìmọ́lẹ̀ ìgbàlà. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Kò sí ìyìn rere tí yóò ta ìran yìí jí bí ó ṣe pé ìran yìí bá kọ́kọ́ ṣe àwárí agbára àdúrà. Ìgbà tí ẹ bá ka ìwé Exodus chapter 17 verse 8 to 13, Exodus 17 verse 8 to 13, ìwé mímọ́ sọ pé Amaleki ń bá Israẹli jagun ní Refidimu. Ìwé mímọ́ sọ pé tí Mósè bá gbé ọwọ́ sókè, Israẹli á borí. Tí Mósè bá gbé ọwọ́ wá sísàlẹ̀, Amaleki á borí. Ó ń kọ́ wa ní ẹ̀kọ́ pàtàkì wípé ìṣẹ́gun máa wá nípasẹ̀ Ọlọ́run. Ìjẹ́ ẹ ti jókòó ẹ ti ronú wípé bí ìjọ ṣe ń pọ̀ sí nínú ayé tí ẹ̀ka ìjọ ń pọ̀ sí, àwọn èèyàn ò rí ìmọ́lẹ̀ síbẹ̀ náà. Àwọn èèyàn ń gbanú ṣọ́ọ̀ṣì lọ ọ̀run àpáàdì ni. Kí ni ó ń kọ́ wa ni pé agbára tí yóò fa ìjọba èṣù ya ó kọjá pé à ń dá ẹ̀ka ìjọ sílẹ̀ lọ. Agbára àdúrà ló lè mú kí ìbòjú tó bu ọkàn àwọn ènìyàn kó di fífàya. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Láìsí agbára àdúrà kò lè ṣeéṣe láéláyé. Bí Mósè bá gbé ọwọ́ sókè, Ísírẹ́lì á borí. Ìgbọ́wọ́sókè tọ́ka sí ìṣìpẹ̀ àwọn onígbàgbọ́ àti agbára àdúrà. The raising of the arms of Moses signified the intercessory works of the believers, the supplication of the believers, the prayer of the believers against the principalities and power and the wicked spirit in the heavenly realm. Nígbà tí Jésù ń sọ̀rọ̀ nínú ìwé Luke chapter 13 nípa òwe afúrúgbìn, ó ní àwọn irúgbìn kan bọ́ sí ẹ̀bá ọ̀nà. Ó ní èyí ni àwọn tó gbọ́rọ̀ náà. Ó ní àwọn ẹyẹ ṣàjẹ́. Ó ní èyí tó tọ́ka sí pé èṣù wá ó sì fà á yọ kúrò ní ọkàn wọn kán má bàa lè so èso. Èyí ń kọ́ wa wípé agbára ìrí kan ó ń bá ọ̀rọ̀ Ọlọ́run jagun. Ìjẹ́ mọ́ iye ẹgbẹgbẹ̀rún ìwàásù tó ń jáde lórí afẹ́fẹ́ ní ọdọọdún. A sọ èyí tó ń jáde lẹ́nu àwọn wòlíì èké. Síbi àwọn mìíràn ò yí padà. Èyí tí ó ń jáde lórí pẹpẹ ńkọ́ tó sì ti jẹ́ òtítọ́ táwọn mìíràn kò yí padà. Agbára kan ṣa ọ̀rọ̀ Ọlọ́run jẹ ní ọkàn àwọn àyànfẹ́. Kò jẹ́ kí wọ́n lè so èso. Bí mo ti ṣe sọ fún yín, bí Kristẹni ò bá mọ agbára àdúrà, wọn kò ní lè so èso fún Ọlọ́run níkẹyìn ọjọ́ o. Nítorí pé kí ni? Ìjọba tó ń ṣe àkóso ayé ìsinsìnyí ìjọba èṣù ni. Èṣù ni aládé ayé yìí. 1 John chapter 5 verse 19. Jòhánù kíní orí 5 ẹsẹ̀ 19. Ó ní gbogbo ayé ń bẹ lábẹ́ agbára ẹni búburú ni. Tí ẹ bá study Bíbélì yín dáradára, ẹ ó rí wípé tí Ọlọ́run bá fẹ́ ṣe nǹkan, ìjọba òkùnkùn máa ń dìde tako Ọlọ́run. Ẹ lọ ka Bíbélì dáradára. If you study your Bible very well, you will notice that whenever God wants to do something, the kingdom of darkness will rise against it.
ìjọba òkùnkùn máa ń dìde tako ìfẹ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà ni. ẹ jẹ́ kí n tún fún yín ní díẹ̀ fi kún àwọn èyí tí mo ti sọ. kété tí Ísírẹ́lì jáde kúrò ní Íjíbítì, Ámélèkì dìde sí wọn. bí Mósè ṣe ń gbé ọwọ́ sókè ní ìṣẹ́gun dájú fún ọ, bọ́wọ́ rẹ̀ bá wálẹ̀ Ámélèkì ń borí. ẹ kọ́kọ́ dìyẹn mú. ní ìgbà tí Olúwa rán Mósè pé kó lọ gba Ísírẹ́lì ní Íjíbítì, tẹ́ bá ka bíbélì yín dáradára, fún ẹ̀yin tẹ́ máa ń stọ́dì bíbélì yín, ẹ ó rí wípé gbogbo iṣẹ́ ìyanu tí Mósè bá ṣe, ẹ máa rí pé àwọn ọmọ Íjíbítì, àwọn alálùpàídà Íjíbítì náà ṣe. ẹ jẹ́ n fún yín ní àpẹẹrẹ. nínú ìwé Exodus chapter 7 láti ẹsẹ̀ 10, Exodus chapter 7 from verse 10, Mósè àti Árónì sì wọlé tọ̀ Fáráò lọ, wọ́n sì ṣe bí Olúwa ti pàṣẹ fún wọn. Árónì sì fi ọ̀pá rẹ̀ lélẹ̀ níwájú Fáráò àti níwájú àwọn ìránṣẹ́ rẹ̀, ó sì di ejò. nígbà náà ni Fáráò pẹ̀lú pe àwọn ọlọ́gbọ́n àti àwọn oṣó, àwọn pẹ̀lú àní àwọn alálùpàídà Íjíbítì, sì fi idán wọn ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. nítorí tí olúkúlùkù fi ọ̀pá rẹ̀ lélẹ̀, wọ́n sì di ejò, ṣùgbọ́n ọ̀pá Árónì gbé ọ̀pá wọn mì. mo fẹ́ kí ẹ kọ́ ẹ̀kọ́ kan là ń bí báyìí. agbára òkùnkùn a máa pe agbára ìmọ́lẹ̀ níjà, agbára ìṣòdodo a máa pe agbára òdodo níjà. ibi tí àdúrà àwọn onígbàgbọ́ ti wọlé nìyí. The kingdom of darkness always challenge the kingdom of light, and that is where prevailing and intercessory prayer comes in. tí ẹ bá ka bíbélì yín dáradára nínú ìwé Exodus náà, orí ẹsẹ̀ 20 rẹ̀, orí 7 láti ẹsẹ̀ 20, Mósè àti Árónì sì ṣe bẹ́ẹ̀ bí Olúwa ti fi àṣẹ fún wọn. ó sì gbé ọ̀pá náà sókè, ó sì lu omi tí ó wà ní odò ní ojú Fáráò àti ní ojú àwọn ìránṣẹ́ rẹ̀. a sì sọ gbogbo omi tí ó wà ní odò náà di ẹ̀jẹ̀. ẹja tí ó wà ní odò sì kú, odò náà sì ń rùn. àwọn ará Íjíbítì kò sì lè mu nínú omi odò náà. ẹ̀jẹ̀ sì wà ní gbogbo ilẹ̀ Íjíbítì. verse 22, àwọn alálùpàídà Íjíbítì sì fi idán wọn ṣe bẹ́ẹ̀. àyà Fáráò sì le, bẹ́ẹ̀ ni kò sì fi etí sí tiwọn. ṣé tún ti gbọ́ gbogbo iṣẹ́ ìyanu tí Ọlọ́run rán Mósè pé kó máa ṣe ní ìbẹ̀rẹ̀? Bíbélì sọ pé tó bá ṣe ń ṣe, àwọn náà ṣe tiwọn náà, láti jẹ́ kí ẹ mọ bí ìjọba òkùnkùn ti gbèrú tó. tẹ́ bá tún ka ìwé Exodus yìí náà chapter 8 láti ẹsẹ̀ 5 dé 7, Olúwa sì sọ fún Mósè pé wí fún Árónì pé na ọwọ́ rẹ pẹ̀lú ọ̀pá rẹ sórí odò wọn nì, sórí omi ṣíṣàn àti sórí ìkójọpọ̀ omi, kí o sì mú ọ̀pọ̀lọ́ jáde wá sórí ilẹ̀ Íjíbítì. Árónì sì na ọwọ́ rẹ̀ sórí omi Íjíbítì, àwọn ọ̀pọ̀lọ́ sì gòkè wá, wọ́n sì bo ilẹ̀ Íjíbítì. verse 7, àwọn alálùpàídà sì fi idán wọn ṣe bẹ́ẹ̀, wọ́n sì mú ọ̀pọ̀lọ́ jáde sórí ilẹ̀ Íjíbítì. ẹ tún falà sí, ó tún di 3. kí ni ó ń kọ́ wa ni wípé ìdí rẹ̀ lẹ́fi rí pé ọ̀pọ̀lọpọ̀ kò fi yí padà níran wa. Sátánì máa ró àwọn ìránṣẹ́ rẹ̀ ní agbára débi pé wọ́n á pàfọ́ọ̀mù iṣẹ́ ìyanu èké, wọ́n á ṣe àwọn nǹkan kankan tó jẹ́ pé ó máa mú kí ẹgbẹgbẹ̀rún kó wà nínú àhámọ́ àti ìfọ́jú, kò ní jẹ́ kán yí padà. ìdí rẹ̀ ló fi jẹ́ pé àwọn ìjọ tó bá sì jẹ́ ìjọ òtítọ́ kọ̀ọ̀kan tó bá kù nínú ayé, orí ọ̀fẹ́ tó ga jù tó yẹ kán ṣe àwárí níkẹyìn ọjọ́ yìí ni agbára àdúrà àti ìṣepẹ̀. agbára àdúrà, kí ìjọ lọ pa sẹrímónì, kó lọ pàtì, gbogbo ayẹyẹ à ń kówó jọ, ètò ìkówó jọ, ìjọ tó bá ní àfojúsùn ayérayé kó lọ pàtì, kí ìjọ lọ ṣàwárí agbára àdúrà ẹ̀bẹ̀, àdúrà tó ń fa ọ̀run ya, àdúrà tó ń fa ìbòjú Sátánì ya, àdúrà tó ń ṣí ọ̀run, àdúrà tí ń já àwọn ìgbèkùn gbà lọ́wọ́ èṣù. irú àdúrà bẹ́ẹ̀ ló lè gba ìran wa yìí. òun ló lè mú kí ìsọjí kó bẹ́lẹ̀ ní ayé. ìjọ ìkẹyìn ọjọ́ wọ́n gbọ́dọ̀ jí ìjí òdodo, wọ́n gbọ́dọ̀ jí sí agbára àdúrà. ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Sátánì aládé ayé yìí ó ti ṣiṣẹ́ jìnnà. ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. tẹ́ bá tún wo ìwé Daniel chapter 10 láti ẹsẹ̀ 12 dé 14, Daniel chapter 10 from 12 to 14. ìwé mímọ́ sọ fún wa pé áńgẹ́lì Olúwa sọ fún Daniel pé ọjọ́ àkọ́kọ́ tó ti gbàdúrà lọ́lọ́run ti gbọ́ àdúrà rẹ̀. ó ní lọ́lọ́run ti sọ pé kóun wá fún ní ìdáhùn, ṣùgbọ́n balógun Páṣíà ó dènà àdúrà yẹn. ó ń kọ́ wa nípa bí ìjọba òkùnkùn àti bí ìjàkadì ẹ̀mí ti ṣe máa ń lọ nínú àwọn ọ̀run. bí kìrìsìtẹ́nì kẹ́yìn ọjọ́ ò bá lọ gbé afẹ́fẹ́ yẹ̀yẹ̀, ètò ìkówójọ, à ń lọ káàmpù, kínní kan, gbogbo àwọn nǹkan tó gba àkókò wa tí ò jẹ́ ká ní àyè àdúrà, bí kìrìsìtẹ́nì àkókò yóò bá lọ gbé tì,
wọ́n kàn máa discover wípé ewu ìgbà ìkẹyìn máa gbé wọn mì láì rò tẹ́lẹ̀. ẹ ti rí bẹ́ẹ̀ yẹn, ìdí rẹ̀ ní bíbélì sọ pé kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara làwa ń bá jí ìjàkadì. balógun Páṣẹ adénù àdúrà Daniel fún 21 days àfi ìgbà tí Ọlọ́run tó dá sí. ìjàkadì a máa lọ láàrin áńgẹ́lì ìmọ́lẹ̀ àti òkùnkùn. ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ló máa ń ṣẹlẹ̀ nínú ẹ̀mí bí àwọn onígbàgbọ́ bá lè gbàdúrà. ẹ ti rí bẹ́ẹ̀ yẹn, ọkùnrin kan tó ti wà nínú ẹgbẹ́ òkùnkùn nígbà kan ó sọ̀rọ̀ kan láti Uganda. ó sọ pé ní ìgbà kan wọ́n pe mẹ́sìn ní àwọn ẹ̀mí òkùnkùn ní àgbáyé. ó ní àwọn táwọn jẹ́ ọ̀gá ó ní wọ́n wá sọ wípé àwọn kan ń bẹ lórílẹ̀‐èdè òun ní Uganda tí wọ́n ń disturb ìjọba wọn. ó ní òun dá wọn lóhùn pé àwọn wo ló ń bẹ lórílẹ̀‐èdè mi tí mi ò mọ̀. ó ní kò sí ìjọ tó wọn mọ̀. wọ́n wá sọ wípé àwọn táwọn sọ ìfarasin nínú ìmọ́lẹ̀ pé kò lè rí wọn. wọ́n ní nígbà tó ti bẹ̀rẹ̀ àdúrà 90 days pé wọ́n máa ń gbàdúrà láti aago 3 ọ̀sán di aago 9 alẹ́ 6 hours lójoojúmọ́, pé arúgbó sì ni gbogbo àwọn èèyàn wọ̀nyí, wọn ò lè fìdí ìgò kọ́ ó. wọ́n ní láàrin àdúrà wọn láàrin ọjọ́ kìíní sí 40 ọjọ́ pé ènìyàn 7,000 ti dẹni ìgbàlà. ìyẹn pé ìjọba òkùnkùn mọ́nítọ̀ àdúrà wọn. wọ́n wá sọ pé àwọn fẹ́ gbé iṣẹ́ yẹn fún ọkùnrin yẹn tó wà nínú ìjọba òkùnkùn pé kó lọ stop àdúrà yẹn. èyí ń kọ́ wa ní ẹ̀kọ́ púpọ̀ pé ìjọba òkùnkùn bẹ̀rù agbára àdúrà àwọn àyànfẹ́. àdúrà tó wà ní ìbámu pẹ̀lú ìwé mímọ́. The kingdom of darkness fears the prayers of the righteous if they pray in accordance with the biblical principle. ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. ọkùnrin kan náà tó ti fìgbà kan wà ní òkùnkùn tí bàbá rẹ̀ jẹ́ pásítọ̀, ṣùgbọ́n ó sọ nǹkan kan tí mo dì mú. ó náà rí pé àwọn iṣẹ́ ìránṣẹ́ Nàìjíríà máa ń tóbi, wípé àwọn ìránṣẹ́ Ọlọ́run yẹn lókìkí. ó ní wàá mú kóun wá sí Nàìjíríà pé òun fẹ́ mọ àṣírí ohun tó jẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ wọn máa tóbi. ó ní àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ wọn mọ̀ pọ̀pọ̀lọpọ̀ inú ẹgbẹ́ òkùnkùn náà wà. ó ní nígbà tóun wọnú ẹ̀ tán, iṣẹ́ ìránṣẹ́ tòun náà bẹ̀rẹ̀ sí tóbi. ó bẹ̀rẹ̀ sí ń ṣe òwò ẹ̀yà ara ènìyàn kó máa ra pàtì ènìyàn. òun gan ó tún bẹ̀rẹ̀ sí ń fún àwọn pásítọ̀ míì lágbára. àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ ọwọ́ pálábá rẹ̀ sége, wọ́n bá mú un, ó lọ sínú ẹ̀wọ̀n. nínú ẹ̀wọ̀n yìí ni bàbá rẹ̀ ti wá bá wípé ṣé bí mo ṣe fi ṣe Olúwa lé ẹ lọ́wọ́ nìyẹn, pé ìwọ tí mo rán lọ Bible school ó wá lọ darapọ̀ mọ́ àwọn wòlíì èké wọnú ayé lọ́wọ́ agbára kó lè di olókìkí. bàbá rẹ̀ ní kó bá Ọlọ́run làjà. arákùnrin nínú fọ́nrán tó ṣe fídíò ó ní nínú túbú ìlòun ti bá Ọlọ́run làjà. òun wá jẹ́jẹ́ fún Ọlọ́run pé tóun bá ti jáde wípé gbogbo àwọn àgùntàn tóun dè mọ́lẹ̀ nípa agbára òkùnkùn wọn á lọ tú wọn sílẹ̀. Ọlọ́run sì gbọ́ àdúrà rẹ̀, ó sì jáde, ó sì bá Ọlọ́run làjà. ó wá sọ nǹkan kan tí mo dì mú. lẹ́yìn tí ó lọ, ó dúró síwájú gbogbo ìjọ rẹ̀, ó ní gbogbo yín bẹ́ ṣe wà yìí, ó ní mo ti mú yín mọ́lẹ̀, ó ní ẹ̀kàn wá bí ni, ó ní kì í ṣe ìfẹ́ inú ilẹ̀ fi wà ń bí, ó ní ṣùgbọ́n mo ti tú yín sílẹ̀ látòní lọ. ó wá sọ nǹkan kan, ó ní kán lọ wá ìjọ tó bá ní òye iṣẹ́ ìràpadà Jésù tó sì mọ agbára àdúrà. ó ní ibẹ̀ nìkan ni àyànmọ́ wọn ti lè dá. ó nítorí pé gbogbo nǹkan nípa ayé wọn òun ti lò ó, wípé ṣùgbọ́n Kristi olùràpadà nìkan ló lè dá padà. kí ni ó ń kọ́ wa ni pé ìjọba òkùnkùn gbèrú. tí ẹ bá wo bí ìjọ ṣe pọ̀ nínú ayé, ó yẹ ká máa ronú pé kí ló dé tí ṣọ́ọ̀ṣì pọ̀ nínú ayé síbẹ̀ ìmọ́lẹ̀ ò tàn. kí ló dé tó jẹ́ pé ṣọ́ọ̀ṣì pọ̀ nínú ayé, àwọn ìjọ ńláńláńlá tó lórúkọ, àwọn ẹgbẹgbẹ̀rún bẹ nínú òkùnkùn. ó ń kọ́ wa wípé agbára tó ń fagagbága pẹ̀lú àwọn àyànfẹ́ kọjá ohun tójú lè rí. agbára àdúrà nìkan ló lè fa ìjọba Sátánì, ló lè fàya, tó lè mú kí ìyìn rere kó gbilẹ̀, kó lè mú kí ìyìn rere sáré tètè. tẹ́ bá wo gbogbo ohun ìjà tí Bíbélì sọ pé kí onígbàgbọ́ kó kó wọ̀ nínú ìwé Éfésù níbi tí a ti yọ àkọ́rí àmùrè òtítọ́, ìgbàyà òdodo, àṣíborí ìgbàlà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ máa rí pé ó pín sí méjì. ohun ìjà tá a fi dáàbò bo ara ẹni àti ohun ìjà tí a fi ń kojú Sátánì. ìyẹn ni pé a máa ń pè ní defensive weapon and offensive weapon. ẹ rí pé tẹ́ bá wo idà ẹ̀mí tí ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run àti àdúrà nìkan ló jẹ́ offensive weapon. òun nìkan ló fi lè attack ìjọba Sátánì. gbogbo èyí tó kù ara ni wọ́n fi kó sí, wọ́n fi dáàbò bo ara wọn ni. ṣùgbọ́n idà ẹ̀mí àti àdúrà nìkan la fi lè attack ìjọba èṣù. ìdí ẹ̀ ni bí ìjọ ò bá mọ àdúrà gbà kò lè borí ìjọba Sátánì. níparí ìwàásù mi,
báwo la ṣe lè fa ìjọba Sátánì ya ní kẹyìn ọjọ́ yìí tí a máa pèsè ọ̀nà fún ìpadàbọ̀ Jésù Kristi tá a lè gba ọ̀pọ̀lọpọ̀ ọkàn là fún Kristi? Ohun mẹ́rin tá a lè ṣe nìyí. Àkọ́kọ́ ni pé àdúrà tó gbóná gan tó ń fa ìjọba òkùnkùn ya, intercessory and supplication. Offensive weapon nìyẹn pé ohun ìjà tá fi ń attack ni. Èkejì, òun ni ìjèrè ọkàn, evangelism. Bíbélì ni wọ́n sì ṣẹ́gun rẹ̀ nípa ìjọ ọ̀dọ́ àgùntàn àti ọ̀rọ̀ ẹ̀rí ẹnu wọn. Ìjèrè ọkàn ní ìjọ àkọ́kọ́ fi gba gbogbo ayé fún Kristi. Agbára ń bẹ nínú ọ̀rọ̀ Ọlọ́run, ìtorí pé ó ní kí ẹ mú idà ẹ̀mí. Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ idà olójú méjì. Àkọ́kọ́ àdúrà, èkejì ẹ̀rí àwọn onígbàgbọ́. Tí ẹ bá jókòó dáadáa fún ẹ̀yin tẹ́ ẹ ń fọkàn bá mi lọ, ẹ lọ rò ó dáadáa. Ẹ máa rí pé nǹkan méjì ti sọnù nínú ṣọ́ọ̀ṣì ò mọ̀ nípa intercessory prayer, ṣọ́ọ̀ṣì ò mọ̀ nípa evangelism. Mo lè fi dá yín lójú tẹ́ bá kó Christian 100 jọ, 98 ò mọ̀ bó ṣe ń ṣe evangelism, 98 ò mọ̀ bó ṣe ń preach. Ó lè sọ pé mo exaggerate. Kó tó lè ṣèdájọ́ mi, kọ́kọ́ bèèrè lọ́wọ́ ara ìwọ tó ń gbọ́ mi, ọkàn mélòó ló ti jèrè fún Kristi látọdún tó ti sọ pé ó gba Jésù? Kó kọ́kọ́ wò ná, ọkàn mélòó lèmi gan ti jèrè fún Jésù? Ẹ máa rí pé church ò mọ̀ nípa evangelism àti intercessory prayer. Nǹkan méjì yìí lè fa ìjọba èṣù ya. Ẹ rí pé èṣù ti pa inú ẹ̀ pátápátá nínú ṣọ́ọ̀ṣì. Kí ni ohun ìjà kẹta tí a fi lè fa ìjọba Sátánì ya? Ìrúbọ. Abẹ́ ìrúbọ ni àwẹ̀ wà. Abẹ́ ìrúbọ ni ìṣòru wà. Abẹ́ ìrúbọ ni gbogbo ìdíyelé gbogbo tó lè fa ìjọba èṣù wà, tó lè fa ya, abẹ́ ló wà. Kí ni ìkẹrin? Èyí ni ìtàjẹ̀sílẹ̀ àwọn àyànfẹ́ Mátáyádàn. Ẹ rí pé bí wọ́n ṣe ń pa àwọn àyànfẹ́ nínú iṣẹ́ àwọn àpọ́sítélì ní ìrere ń gbilẹ̀. Ọ̀kan lára àṣìṣe tó bá ìjọ ìkẹyìn ọjọ́ ni pé ká máa sá fún ikú. Bí onígbàgbọ́ ò bá tí ì bá Ọlọ́run rìn dé ìpele pé mo ṣetán àti kú fún Kristi, kò tí ì mọ nǹkan kan, kò ì mọ ohun tó gbà. Ìdí ẹ̀ ló fi jẹ́ wípé ìjọ òde òní máa ń bẹ̀rù ikú. A ò ṣetán àti sọ òtítọ́ pé bàbá fẹ́ kú ká kú. Bí ìjọba bá fẹ́ jù mí sẹ́wọ̀n kó jù mí. Bọ́n bá fẹ́ rán yákìlà kó pààyàn kó pààyàn. Ṣé rí bí àwọn èèyàn ṣe ń kú nínú iṣẹ́ àwọn àpọ́sítélì tó ń pa wọ́n ní ìrere ń gbilẹ̀. Ìdí ẹ̀ ni ẹ̀jẹ̀ àwọn àyànfẹ́ ó máa ń mú kí ìrere kó sáré tètè. The blood of the martyrs makes the gospel to spread fast, but this mystery is hidden to the church. Ẹ̀jẹ̀ àwọn àyànfẹ́ ajẹ́rìí ikú ó máa ń mú ìrere gbilẹ̀, ó máa ń fa ìjọba èṣù ya. Ìdí rẹ̀ ni wípé ìtorí pé bí ẹ̀jẹ̀ wọn bá ṣe ń kígbe sí Ọlọ́run ni Ọlọ́run á máa tú ẹ̀mí mímọ́ jáde. Bí Ọlọ́run bá ṣe ń gbọ́ igbe wọn lá máa tú ẹ̀mí mímọ́ jáde. Àkókò tí ìjọ wà yìí àkókò tó léwu ni. The church is in a crucial time. It is time to wake up for prayer. A ní láti jí dìde fún àdúrà àti ẹ̀bẹ̀ àti ìṣìpẹ̀. Fún ìbéèrè kan tàbí òmíràn, ẹ pè nọ́mbà yìí. À ń build intercessory prayer all over the world, but ibì kan láti kọ́kọ́ bẹ̀rẹ̀. Join us in evangelism and intercessor to move the kingdom of our Lord Jesus Christ forward. Darapọ̀ mọ́ wa láti mú ìjọba olùgbàlà wa Jésù Kristi tẹ̀síwájú láì ní fi ṣe pẹ̀lú ìjọ tàbí ẹlẹ́yàmẹ̀yà. Pè nọ́mbà yìí fún ìbéèrè kan 08038926927. Màá tún pè lẹ́ẹ̀kan sí 08038926927. Jẹ́ kó tó ìṣẹ́jú mẹ́ta kó tó pè máa ti tán fóònù. Olúwa gbé ọ̀gá fún ọ̀rọ̀ tó ti jáde. A sì gbàdúrà pé kí ẹ ta ìjọjí sí ìjàkadì ti ẹ̀mí, èyí tí ó mú kí òdodo gbilẹ̀ láyé. Jésù Olúwa wa, àmín.